Tó bá wù ọ́ kó fi àdúrà yìí ṣeré, tó bá wù ọ́ kó fi àdúrà yìí ṣàwàdà, ìwọ tó lè rí àmì ṣe ni mò ń bá sọ̀rọ̀. Lábẹ́ bó ti wù kó lè mọ́ gbogbo ènìyàn láyé, níwọ̀n ìgbà tó jẹ́ pé kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá, kò sí bí ojúmọ́ ṣe máa mọ́ tí ènìyàn ò ní mú mi. Màrónà yagàbólì yagàbó sàǹtà yagàbà. Gbogbo ẹni tó jẹ́ pé ilé alààyè ó ń lo omi tí ò fi omi ṣọ̀tá tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ ṣùgbọ́n tí ò tí ì ràn ọ́ lọ́wọ́. Ṣó máa ṣàmì yẹn, ṣó máa táìpù àmì yẹn báyìí lórúkọ Jésù, ó yá kó lọ ràn ọ́ lọ́wọ́. Gbogbo ẹni tó ń jí tó ń lo omi, ẹni tó jẹ́ pé omi àti ẹ̀jẹ̀ wà lára ẹ̀. Líprágádólíkàsúdàlíàkàpà. Ìwọ tó ṣàmì yìí dáa lórúkọ Jésù, ó yá kan lọ lókèétì ẹ̀ kan ṣe olóore. Ìwọ tí wọ́n jẹ ní gbèsè yẹn, ṣèbí tán bá ti sanwó ẹ, ṣèbó máa ní nǹkan tí owó yẹn máa gbọ́ nínú láìfù ẹ, ṣùgbọ́n wọ́n hàngì owó yẹn. Kì í ṣe ẹ̀bi ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ yín ní gbèsè, àwọn ayé máa ń wà ń bẹ̀. Ṣùgbọ́n àdúrà mi rèé, tó o bá rí àmì ìṣe dáadáa. Líàgàrónà yàgàpólì yàgàbá sọ̀ràdà. Ẹni tó jẹ ọ ní gbèsè, ẹni tó jẹ ọ ní gbèsè, ẹni tó jẹ ọ ní gbèsè, ó yẹ kó wá san gbèsè rẹ fún ọ báyìí. Àyàfi tó o bá fi àdúrà yìí ṣeré ló kù. Tó o bá ní ṣàmì tó o dẹ̀ ní ṣe àfídíò yìí ló wá kú o. Bó o ṣe ń ṣàmì tó o dẹ̀ ṣe àfídíò yìí, lé pródákózàdáìlàkàpàdéàkàbósàtáyà. Ẹni tó ń lo omi, ẹni tó ń lo omi, tó ń mu omi, tó ń fomi wẹ̀, tàbí tí omi wà ní ara rẹ̀, tó bá sọ pé òun fẹ́ fi ara ní ọ, kí ọjọ́ méje tó pé, ilẹ̀ lanu ó gbà lálejò báyìí. Lábẹ́ bó ti kú rí, torí pé orí àmì ìṣe, mákradólíàkàbóníàgàbá sọ àdáyà. Léprónégémùsàndàlíàkàpólíàgàdó ṣàtà. Mo sọ tẹ́lẹ̀, àṣẹ ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ, àṣẹ ìgbédìde kó wọnú ayé rẹ lọ.